Splendid Cartoon Yoruba. Sidi my baby, èmi ló dé. What is wrong? Ojú ẹ kọ́rẹ́ lọ́wọ́ o. Mi ò wà happy ni jàre. Kí ló dé? Bá mi sọ̀rọ̀. Àwọn òyìnbó ní a problem shared is a problem solved. They play. A problem shared is a little see finish. Sidi, ṣé bí tèmi wá ni? Èmi tí mo nífẹ̀ẹ́ rẹ̀. What are friends for? Ó dáa, mo fẹ́ woman hair. Mo fẹ́ máa múra bí àwọn Lekki Biz girls. Èwo tí nu human hair? Ṣé animal hair ló wà lórí rẹ ni? Àbí kì í ṣe human beings ní ẹni? Máa gbọ́rọ̀ lẹ́nu ara oko. Woman hair bí Brazilian hair àti bone straight. Irun tó fine táwọn Lekki Biz girl máa ń wọ̀. Irun bí irun àwọn èèbó òun. Ó ní wọ́n ń pè ní human hair. Ṣùkú dídì àti pàtẹ́wọ́. Sísú mi. Kò sí ṣòro, màá rà fún ẹ. Èló ló ń tà? Ó póríṣiríṣi o. Ó ní 1 million wà. Má bẹ̀rù. Ó ní 800k náà wà. Ṣùgbọ́n tó bá lágbára àwọn yẹn, ó lè ro ní 300k péré, máa manage ẹ̀. Irun lásán 300k jọ. Ṣé ọpọlọ bá wà ní? Ìtumọ̀ so lágbára ẹ̀ àbí kí n pọ̀ sókè rajà. Kì í ṣe pé mi ò lágbára ẹ̀ náà. Ṣùgbọ́n ó kàn jẹ́ pé owó tí mò ń retí ò tí ì dé ni. Kò sí ṣòro, tówó ẹ̀ bá ti dé padà wá. Má ṣe báhun. Sidi my love. Ó dáa, fún mi ní ọjọ́ méjì, jẹ́ kí n lọ hustle, ń rà fún ọ. Thank you my love. Ìmọ̀ retí ẹ o. Adisa, ibi awílàdé yìí o. Ṣó dá ò lójú pé wọ́n lè ro gbogbo oko dédé yàn yín? Ìyálẹ́gbà ẹ má wọ̀rí, màá ro. Ṣùgbọ́n jẹ́ kí owó mi pé tí n bá ti ṣe tán. Ìyẹn kì í ṣe ṣòro. Wàá gbowó ẹ̀ pé ìrẹ́ ni kò ṣàṣìṣẹ́ mi dáadáa. Ó ti dà, ẹ lè bẹ̀rẹ̀ iṣẹ́. Kò yá ìyáṣẹ́ o. Ọ̀rọ̀ ìfẹ́ mà lágbára o. Torí Sidi my love ni mo ṣe wá gba iṣẹ́ oko ríro. Kó ṣe máa bírèkì àtì mi. Èwo rèé? Àtùpà elépo àtijọ́. Tí n bá tiẹ̀ lè rí ta fún àwọn àbókí iron condemn, ṣé bí máa fi owó rẹ̀ kún owó tí mo wá láti ra irun fún Sidi my love. Àtùpà yìí dọ̀tí ṣá. Jẹ́ kí n nù kí n wá lọ tà á. Olúwa o! Ta ló dárun mọ́ mi lójú? Olúwa mi ẹ̀yin ni. Olúwa rẹ bíi ti báwo? Ta ni ọ́? Kí ló ń ṣe nínú àtùpà? Orúkọ mi ni Jíìnì. Inú àtùpà yìí sì ni mo ti ń gbé láti bí 1,100 ọdún. Ẹnikẹ́ni tó bá sì ní àtùpà yìí lọ́wọ́ ni olúwa mi. Ṣé lóòótọ́? Jọ, kí wá ní àǹfààní ẹ̀? Ibi tó bá wu ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí. Ibi tó bá wu olówó ẹni ní rán ní lọ. Olúwa mi ní àǹfààní láti béèrè ohunkóhun tó bá fẹ́ lọ́wọ́ mi. Ojúṣe mi sì ni kí n mú wá sí ìmúṣẹ. O ní agbára láti sọ mí di olówó kó sọ mí di ọlọ́rọ̀. Bẹ́ẹ̀ ni olúwa mi. Ẹ lè tọrọ owó, ẹ lè tọrọ ilé, bẹ́ẹ̀ sì ni ẹ lè tọrọ ọkọ̀ bọ̀jú ni. Ṣùgbọ́n àtùpà mi ò gbọ́dọ̀ kúrò ní sàkání yín o. Ìjọ́kíjọ́ tó bá ti dí ọwọ́ ẹlòmíràn ni gbogbo owó àti ọlá náà máa parun. Olúwa mi. Bóyá Jíìnì, àkọ́kọ́ mo fẹ́ owó. Ó ti di ṣíṣe. Ẹ̀kejì, mo fẹ́ ilé ńlá bí àgbàlá ọba. Ó ti di ṣíṣe. Ẹ̀kẹta, mo fẹ́ ọkọ̀ bọ̀gìnì. Ó ti di ṣíṣe. Sidi my love, how far? Àbójú ń dùn mí ni. Adisa broke boy. How come? Ta ló yọ ọ ní mọ́tò? Come office Sidi, èmi ni mo lọ́kọ̀. Money na water. Irọ́ ni o. Lẹ́nu gbàwo sígbàwo. Iṣẹ́ olúwa ni. Àwa máa rí bọ́m̀bọ́m. Wọ́n lé kí n gbé ṣayé lọ. Gbà, human hair tó bèrè nìyẹn. Anything for you, my love. Irọ́ ni o, Adisa.
ó ṣe yí tán ìfẹ́ ayé mi ẹni bí ọkàn mi mo ní náà wọ́tá mi ó ṣeun lọ́pọ̀lọpọ̀. Don't mention. Adisa, ibo la wà yìí? Ilé kékeré tí elédùn àjogún fún mi ni. Irọ́ ni o, Adisa mọ̀ ìlọ. Ilé wa rèé, àfi bí àgbàlá ọba. Ó ti dáa, jẹ́ ká wọlé ká lọ celebrate. Ẹ̀yin tèmi, ayédùnjẹ jùyà lọ, ẹ ṣe fàájì ara yín, ẹ máa gbádùn, ẹ mú nǹkan sí mi lọ́rùn, owó wà. Adisa olówó, money na water, for no one. Iṣẹ́ olúwa ni, àwa máa rí bọ́m̀bọ́m. Adisa. Ọyẹ ni irúmọlẹ̀ ń jẹku, jẹ́ yóò rí ẹ lọ sí the baby. Iron condemn. Ẹ̀ta àtùpà àtijọ́ kẹgbà Bone Street. Ẹ̀ta àtùpà àtijọ́ kẹgbà Brazilian hair. Àtùpà kan, irun olówó iyebíye kan. Kí ni mò ń gbọ́ yìí fún àtùpà gba Brazilian hair? Ìyẹn lọ fà o. Irọ́ ni àbó òótọ́. Iron condemns. Madam, ṣe ní àtùpà àtijọ́ nílé, ẹ mú wá kẹgbà Bone Street. Àtùpà kan, Brazilian hair kan, àtùpà kan, human hair kan. Ojú ẹsẹ̀ ni kò gbá lọ kábọ̀. Àbókí, are you sure? Ṣé kò ń ṣe pranky? Prank báwo? Ṣebí Bone Street rèé lọ́wọ́ mi. One àtùpà, one Bone Street. Eléyìí ò kìí ṣe prank. Lóòótọ́. Bí léyìí ṣe rẹwà tó, kí ni Adisa ń fi àtùpà yìí ṣe ń bí? Mo látùpà ò dúró dè mí, mo bò jẹ́ ń lọ mú wá. Sidi my love, ibo lo ti rí irun tuntun eléyàtọ̀ sí àwọn tí mo rà fún ẹ o. Parọ́ ni o, mo fi àtùpà àtijọ́ tó wà nílé gba Bone Street. Kí ló wí? Àtùpà wo? Sidi ti kó bá mi o. Ó ní fẹ́ àtùpà ọ̀la mi gba Bone Street Sidi. Kí ló fẹ́ tí mò ń ṣe fún ẹ? Adisa, I'm not understanding. Ibo nílé wa lọ? Mọ́tò wa ń kọ́? Kí ló ṣẹlẹ̀? Jẹ́ afọ́bìnrin o, Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ̀. Ìbàrẹ̀ o. Adisa ológun àná. Àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé. Ìbàrẹ̀. Sidi ó ṣe é tán. Splendid Cartoon Yorùbá. Àwàdà tí ò lẹ́lẹ́gbẹ́.